ṣẹjú kan àwọn tí ń lọ pẹ̀lú báwo mo wọ́n ṣe lọ́yẹ̀ wọ́n ṣì ń gbàdúrà so ṣe mọ̀ kí nìyẹn ó ṣe á rú èmi lójúbọ̀ tára tèmi ò lè lẹ́yìn tí èmi wà ọmọ mi ò fẹ́ ṣẹ́rù gbà nìyẹn ń pè mí fún mọ́mì mi ibo lẹ wà ṣe tí ń bọ̀ ó ní mo tí ń bọ̀ ẹ má pẹ́ o gbà tí máa délé báyìí ohun ìyá yẹn ni mò ń gbọ́ tó ń pè fún wọn bí mo ṣe sáré wọlé àti ní àtọ́ mọ́mi kékeré kan a kò sáré gbẹ̀rù sílẹ̀ bá ó di gbirigbirige bá ní mọ́mì kí ló dé mọ́mì kí ló dé mo ní àsìkò ti tó ọlọ́run àánú ṣàánú o jẹ́ kí ẹni fi ìdàwọn lélẹ̀ lẹ́sẹ̀ ọlọ́run ṣàánú abáṣẹ́ bẹ̀rẹ̀ sí ń gbàdúrà fún wọn ṣàmì gbàtà gbàdúrà fún wọn tán wá ní ẹ máa sọ pé jésù ṣàánú fún mi jésù ṣàánú fún mi ẹ náà pé láti aago márùn di aago méje tí wọn fi sọ wọn ò dẹ lè gbapá wọn lè gbẹsẹ mọ wọn ṣáà wọn bí wọn dẹ jíjú pa síbẹ ọmọ mi ọkùnrin yẹn wá lọ mú àná ẹsẹ àkàṣì fún wa fi sí wọn lórí wá kúrẹ síbi ìbèrè mo ṣá gbàdúrà fún wọn fún ibi táfi ìsọ wọn yẹn wá wọlé lọ mo ṣáà ṣe pátó máa kẹ pátó àwọn àbúrò wọn wọn ń pè mí lọ pé àjọ ń pera wa àjọ ń ṣe gbogbo ẹ àti ní ìyẹn náà ń pè mí èmi àti wọn tún ń jà lórí fóònù pátó ṣe ká pọtí kí ni wọn fẹ fàyọ n tó wá jẹ ìyàlẹnu jùlọ fún mi ìyá tó ń tẹkẹ àwọn yẹn ti tún wọn ṣe ó ti ṣe gbogbo ẹ tó tó lọ gbà tó di tó kú jẹ kan dákẹ 9:11 apá àti ẹsẹ tí wọn ò lè gbé wọn dẹ lift right hand wọn báyìí wọn dẹ ṣe báyìí wọn dẹ bá wọn kí aleluya àti aleluya yẹn gbogbo àjọ wọn wà mo wá sọ fọkàn pé wọn wọn mọmì kò ṣe rọ lára wọn ṣe dàbí sí bébì ọkọ mi kàn tiẹ gba ohun ọlọmọ ẹgbẹ ìṣẹlẹ mọmì sí lọ sí wọn ìyàtọ tajọ ké aleluya báwo bí bàbá yìí pé kò lọ sókè mọ so eléyìí ó jẹ ìyàlẹnu fún mi gbogbo àti abá pera wa ló ní gbàgbọ ká mọ ẹni tá à ń sìn ká dẹ di jésù nítorí nínú ayé kò sí kankan nínú ayé òfo ni ìgbàjẹ̀jẹ̀ ni ayé yìí nǹkan tó ọrún ilé ológun yẹn gangan ni ìgbádùn ayérayé tọ́nà kò jọ kó ran gbogbo àlọ́ káwa náà lè fi ìdáwà lélẹ̀ lẹ́sẹ̀ jésù. ọ̀rọ̀ náà ti gbọ́ fúnra láti ṣe dáradára bàbá ní ìránṣẹ́. ó ká dìde ká kí aleluya méjì ó pé àṣòfò ọ̀fọ̀ amen ọmọ yẹn yẹlẹ ní sáà ń kí aleluya méjì fún. Ẹ tó mọ̀ pé ní ìgbẹ̀yìn ayé òun lóòótọ́ àsọmọ́kòdọ́ òun fẹ́ wẹ ìjọba yẹn ẹ bá mi kí aleluya ló jọ tó tó bí. ẹ̀yin bàbá mi nínú olúwa kí ojúlùmọ̀ àwátáwá láti tọ̀ sí àṣọ ọ̀nà jíjì lórúkọ jésù àgọ́ ọlọ́run adájú lórí wa. Màmá Adédèké, late Mrs. Adédèké Dorcas Fayọ̀mí, wọ́n jẹ́ ìyá sí mi, lóòótọ́ mo jẹ́ olùṣọ́ àdùnkàn sí wọn. Màmá yìí láti ìgbà tí mo ti mọ̀ wọ́n, in fact ẹ̀kọ́ tí mi ti kọ́ rí láyé ẹ̀kọ́ lára wọn gẹ́gẹ́ bí olùṣọ́ àdùnkàn. Àkọ́kọ́ màmá jẹ́ ẹni tó ń gba àdúrà. Ìkejì ọ̀rọ̀ tí màmá bá sọ bẹ́ẹ̀ lè ṣe máa bá. Ìkẹta màmá jẹ́ olùkọ́kọ̀sìn tòótọ́. Ìkẹrin màmá jẹ́ ẹni tí kò fi ti ẹlẹ́yàmẹ̀yà tí kò fi ṣe. Gbogbo èèyàn ni màmá kó mọ́ra yálà ọmọ ni o ẹbí ni o ẹ̀rẹ́ ni o. Bẹ́ẹ̀ dẹ̀ lọ mẹ́jẹ tó ẹ gbé gbogbo tó ní. She's a cheerful giver. Ọba léèyàn fún yàn ní ìpàdé yàn ọjẹ́ ẹni tó la ọwọ́ màmá la ọwọ́ màmá ò kù sí ibì kankan. In fact spiritual father mi nígbà tí mo ṣe inauguration bàbá yẹn dé lọ́mìí pé níbo ni mo ti mọ màmá yìí. Gross program gbígbọ́ ọjọ́ mẹ́ta ni màmá ti dé. Lẹ́yìn program màmá tún lọ ọjọ́ mẹ́ta pẹ̀lú mi. You can imagine ibi tí mo wà nínú oko kan ni. Màmá wò pé tí ń tí ń yẹ òun kò wẹ́ níta. Àmọ́ màmá wọ̀ ní first person pé mo fẹ́ ṣe program o. Màmá máa wá láti ìlú yìí sí ọ̀dẹ́dá. You can imagine. Pé pé mo fẹ́ ṣe nǹkan màmá ló máa wọ́ fún mi ní gift. Pé má bínú bó kéré o. Ṣé àkọ́kọ́ gbà. Ó ṣì kú. Àwọn màmá yìí gbogbo èyí tí màmá fi strong wọ́n tó papòdà. Màmá will be the first person to call me by 5:30, 6:00. Pé ó yẹ ká gbàdúrà. Tí wọ́n pé ìyàwó mi ká nígbà máa dé ọ̀dọ́ kan ìyàwó gba ìbáṣe pé mò ń tẹ̀ǹtẹ̀ màmá. Kí aleluya dada. Màmá will call me by 6:00 in the morning. We will pray together.
allez pas c'est un cabou, c'est un bébé, c'est ma palais, et ma fille, point. Maman, ma papa, il dit au mot de métonne. No matter how age you have, she will pamper you. Amen. Amen. But I have destroyed me at our mommy. I don't want to. But I'm about to see boom, million, well, yeah, what? Yeah, what you get out, my lady, but not the one you. Se ba ku le ti mo ma ya le o sha ma bo ma de wo le fa le wo le mo le wo le tri e ko le wo le won a duro awon ni ha se sha ma o le pe ba ti mo mama ku do mi ya le nu fun mi mama ti ku kon to ri ku bo on the 5 and that's on the 4 which is on Friday ni mama ti da gere pe ni ma ti mo ma ke ni na lo ti sha le bi sa won Kele to mo on fun mi ni gift letter mo ni gift letter the first one was bible mo ni bible eke di owo eke ta believe ah ni almighty almighty da be ni so mo ya lodo on lojo Friday eke ni on pe ni on ni ki nge la de was there on ma ten take care on lo wa nge on ni ki nge on wa gere bai on n'a pas de sécurité. On n'a pas de sécurité. On n'a pas de maman, on a chez quoi ce mot? On a yogo, tchoum, à quoi on peut les mille euros? On est une bouche sautée, une bouche sautée. On est une bouche sautée, on a un mouche. Ah! On est vraiment déjà appris, on a un mouche. On est comme un mouche. On est joué. C'est ça. Il y a un joko, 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 awon joko awon wo awon omo ko tun sele awon ni ki tu die sa awon mo bu die sa awon ni ki tu fa awon onu awon gbogbo si bi ki jo onu awon gbogbo si won ga ma ko le fun as open already the bees ale le ti fun bi le kun meta ti yan fun yo to fi se apere ile ogogo problem ba ti mo se ton o fe ma lo won fe te do won wole won wa kẹyin si when you want, let's go inside. We said no. So Pastor Kevin, you have done what I want for me, and I'll see what I want to see. So Moses, if I tell you more, we will leave. I'm not going to wait. He said, "Say go back." What did we buy? What did we buy? I shall fulfill the money that I want. Praise the Lord. Hallelujah. I mean, I get it. Tell me, Mama, the travel. But if you want it. On s'en fout, il y a un moment où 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 il y a I learned a continuum for our meeting, color in your life. Me, Corey, I'm a man of God. I learned a lot from her. If I see what they want to do, follow to me, but don't beg you. Only give me grammar. Only with you, I'm getting you. You must be man's way. You must be more blessed. You must be worship. You are my and think of no one. The shower be done in that. I don't know. Would you more pay? And you won't be me. No one give you. Mo lati nko ara won wa ko won ta so ale bo ti ma ta e wa pe mo e ba mo ni so ale jo to ma ku abi sa wa ni program inu le ni mo je ku se mi ati yawo mi mama de wo nu ile wa wa o bi ga ma tu le le yi mo wa ba mi ren ton jo bai ah o ni ga yawo mi na ki le so nu ga ma lo duro lenu ona yi lo ba bi soro yi ni ni grandma ko de yo follow ta se de ale o pe pe grandma se ba o sha wo ru da e bo mi
I was about to leave my place. Mama, can I tell me? Mama, Father. Amen. Mama, thank you, Father. Thank you, my Lord, to me. We won't see that day. We worship. And exactly 5 minutes to 11. Okay? That'd be 7 minutes. What was it? 10 minutes to 5 minutes to. On ne peut pas déchirer, on l'a massé. Nous nous connaissons ce que c'est que Nazareth, c'est Anita Kaya. Anita Kaush. Il y a un logo, on est dit au fond. Soyez là, vous êtes bon, ok? Et le chaleur, on peut que l'on. Non, tu vas dire. On ne peut pas voir l'autre rousse. Tu en as plutôt là, plutôt de, plutôt chez moi. Pour toi, on est chez nous à Douloua. On sort aussi quand on est noyé. Bon, mais ma coco pour l'ennemi. Oh, les six n'est pas comme ça. Non, mais ça, non, c'est ce que je veux dire. Non, madame, elle est belle aussi, monsieur, elle est belle aussi, il est au Paris. Il y a un moto colonie, tout fait qu'elle est comme ça. Il y a un bacou. Moi, je vais ma coco, je vais ma coco, je vais ma coco, je vais ma. Praise the Lord. Hallelujah. Yo dara fun gbo wa. Je ka fi aye wa fun Christi. A fara bale lati gbo oro Olorun. Eni keni o gbodo Olorun. Re le ja pe o. Yo dara fun wa. A baba wa ti o si fi oro Olorun bo wa. Ana ni a baba wa ranse Olorun. Iye ojo. Ide kayin Oluwa lugo. Atonile ati alejo omo ati obi gbogbo agbe apo aseyinde ni oruko Jesus Christ eyin ti wa na yo dara amen bere si ni a o fi ojo lojo lo amen omo baba ma soro won ni oro die o to fun ologbo o ti gbata ba tun si opo eni o tabi aisi agbari re ti akoro sibe tabi asi oti re ti akoro sibe ati ngbo lati owuro ati ngbo lati owuro o Jesu a o si dara dara amen be ni a o si fi ojo lojo lo amen loruko Jesu Kristo lo wa wa amen oko oro ta fi gba wa ni oju o ni eru pesa ni owo. Praise the Lord. Hallelujah. Eru pesa ni owo ejo ka gbadura o si mo Olorun wa wa ka ti do ni wa le ayo ati alaafia ba ni ka so itan yen ile ti su ṣugbọn ni kukuru iwo na gbọdọ mọ emi na gbọdọ mọ pe ko ti di ase Olorun nigba ti a kọja iye wa. Àwọn baba ńlá àti aláwa ti gbá ni nígbà tá a kọjá iye wa òun lọ gbọ́ ibi tí a ti wá wípé erùpẹ̀ ni àwọn ẹṣe. Ó tún sọ fún wa ní ọjọ́ náà pé àwọn tó padà di erùpẹ̀ ẹ pé erùpẹ̀ ni ọ́ erùpẹ̀ ti èmi náà bó pẹ́ bí ó yá àwọn padà di erùpẹ̀ kí a tó lọ sí ká tó padà sí ní erùpẹ̀ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan wa màmá ti ṣiṣẹ́ rere. O ṣiṣẹ́ yìí rere o ń gbàdúrà o jẹ́ àyànfẹ́ Ọlọ́run o jẹ́ ẹni tí máa ń tẹ́ gbogbo ènìyàn lọ́rùn bó tẹ́ gbá ọdẹ tẹ́ gbogbo ènìyàn lọ́rùn àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní ròyìn mo ti sọ fún èkejì bá ti ń pẹ́ torí gẹ̀rẹ́ lóru ṣùgbọ́n kò sọ fún ọlọ́run mẹ́ta sí
think I got shocked. I think I got broke. Every penny in war, every penny in love. But if you pay, the young man fee, he wait, his wife is near the war, and if you go from my door, to the Sabbath, I need it. But if you don't come back, one coup, you don't put the division here. But if you got it, you'll be better. And the color will go to the day. Tu vois, quand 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 tu La yemi o ma shere, ma shere ko ba li yemi o. Eta kani ko shere, o kani na kani. Mwanga ba fafe, o do be dami shere. Ni a shalei, do ba just bula ko kifuwa. Eh, yeki soto ya ko kifuwa. Dera matidu, iya iwa. O bi amoi. Alleluia. O mo afoneli. Kote bi amala mi koko ti joko ati ano. On est pas signé qu'à voir. Alléluia. Il a dit, ouah, tu as dû aller, on peut dire, j'allais qu'il y ait des choses. J'ai qu'on voit avec on l'a dit. Après, on l'a pour ça. On a tort, on a la droit là, on va essayer de faire un peu. Donc, on peut dire, quand on est là, on dit, il faut dire, il y a ce beau. On va y aller là. Attends, tout le monde. Il faut dire, on va y aller, on va s'appeler. On y a, alléluia, alléluia, on y a, on va passer, on y a, et y a d'un coup. Et puis, quand on est arrivé au monde, il va être à jour à fond. On pense que dans le monde, nous, on va pas au guiri, on va pas regarder. On va aussi tout. On y a l'homme, l'homme passé. Alléluia. Il va se faire voir l'homme, on est pour les cours de tout pour la guerre. Alléluia. C'est un peu que je dis, non. C'est un peu que je dis, non. Comme on est pour les chérés. Par là, vous pouvez vous chérer. Donc, vous pouvez vous perdre. Oh, you are a little bit of a shillery. Nibati ojo ikeyin ba de ki abale won ile ogo fun oje ti o fi mo wa na ba pe wa amen olorun wa gba yin wa amen o ti ti si wa niye lati mu wa ro ti wi pe erupe san ni wa a o si pada di erupe nibati a o pada di erupe ori ofe ti oko wa yo fi ba ojoba wa fi fun wa amen ogo ni fun o jesu emi to serebe ni aye teyan fi gba ere ni orun Tantum Badaye, Tong Badiogo, and we don't share any aye. Bobo Wapata, or Wadami, and the way. Oh God, you fool, Baba. In Russia, that is Shababa, I told you to a God I want you. I'll smile your logo. What's your Jesu? Nioruko, and Jesu Christo, and you are, and you're Balawa. And that guy, you are logo. Why do you want to do it? Don't you know what I mean?
lorukọ Jesu ẹyin ti ran yo dara amen mi balẹ.